Alaji Sharaf Adin Omotunwashe O nirele laye to wa Mo ti malaji Sharaf Adin Omotunwashe O ninu re shani olojo to ti pe Olowo ori Alaja Sherifatu omo adegbe nro O nirele laye to wa Alaji Sharafa, Boba Gunwa for Kingdom. Omo Ogun ise ti ya, asiwaju ni e. O ni reyin, iye ti confirm gege lori. Confirm ni o ti da mi loju ti pe. Alaji Sharafa ti de o, e lana fun. Alaji Sharafa, o ninu re. Sa ma gbadun ni ti re o ninu re. E baba mi pe kin gbo Alaji Sharaf Adin iyan pataki to nbe lawujo omo tun wa se iwa re to sunwon la se fi eje boba gun wa ilu owu beni timo are mu olusegun oba sojo e ba pe kini mo so oro ni oro ni oro ni lowo kan Lọwọ kan, lọwọ kan, lọwọ kan, lọwọ kan o, lọwọ kan. Boba gun wa ire awa e wale. Lọwọ kan. Alaafia ti n se balẹ oro. Lọwọ kan. Oko erelu boba gun wa. Lọwọ kan. Ana adegbe nro. Lọwọ kan. Former Premier of Western Region. Lọwọ kan. Baba Shadia, Baba Ganiatu. Lọwọ kan. Baba Sherifu, Baba Selia. Lọwọ kan. Baba Semi ato ninu re o lowo kan ilu egbalagbe ti bi e lowo kan olowo juru aji fe pe sere lowo kan aji Sharafat o ninu re hey o sele ai bile Iwo jade pelu pisi mi lai alhamdulillah lo ba e wole mo gbe pa pe beru ba monu ro ni lati dupe yejo Sharafa iwo se dupe ore tori opolejo sana ti won o si laye mo o ma se o o fi yo won o rara rara ore ofe lori gbase beni anu lori gba o dupe ti e iwo se dupe ore Aji Sharaf Boba gun wa ti de jo omo tun wa se o Fanta Igba National Association yi America and Canada. Bafu. Former President Loje. Aha. Eba Progressive Milu Houston. Oh yes. Omo won lo wu egba o. Ibe lagbe ti bi e lomo. Oh yes. Iyan pataki to nbe lawujo. Somebody. Egbiyanju ke da yan mo. Oh da yan mo. Sharafa ti de owo ti de. Omo tun wa se dupe ti e ni wo se dupe ore ni wo se dupe ore ni wo mo duro lo se mo pe wa ni wo se dupe ore emi mo nuro ni ni wo mo duro lo se mo pe wa o se mo pe wa o dupe ore yeba ala omo ami ala omo ami Alaji Sharaf Omotun wa se Alaumo ami Alaumo ami Oye Alaumo ami Alaumo ami
ẹni tí ti ẹ ti jóná kò ní kò ná ọmọ tí wá. Aláwùbọ̀ á mi, aláwùbọ̀ á mi, aláwùbọ̀ á mi, aláwùbọ̀ á mi, ẹni tí ti ẹ ti jóná kò ní kò ná ọmọ tí wá. Bọ́bágún wà ẹ ó ṣoríire. Ọmọ rà lájáṣẹ́ ní ìtùnú ìrọlọ́lá. A ní bọ́bágún wà ẹ ó ṣoríire. A ní síbẹ̀síbẹ̀ ẹ ó ṣoríire. Síbẹ̀síbẹ̀ ẹ ó ṣoríire. Ó dàbá wọn tá ń bínú pé kí ẹ máa la. Ó dàbí wọn ń bi tẹ̀lé kí ẹ máa ṣe rere. Lọ́lá Olúwa ẹ sì máa ṣoríire. Síbẹ̀síbẹ̀ ẹ ó ṣoríire. Bí o bá táyé wá, mùsùlùmí ló máa ṣe. Bí o bá táyé wá, mùsùlùmí ló máa ṣe. Bí o bá táyé wá, mùsùlùmí ló máa ṣe. Bí o bá táyé wá, mùsùlùmí ló máa ṣe. Bí o bá táyé wá, Alhaji Sharaf Abobagun wà ní. Bí o bá táyé wá, mùsùlùmí ló máa ṣe. Bí o bá táyé wá, mùsùlùmí ló máa ṣe. Aláǹdàbíra. Aláǹdàbíra nínú ayé rẹ̀ aláǹdàbíra. Aláǹdàbíra aláǹdàbíra Omotunwashe nínú ayé rẹ̀ aláǹdàbíra. A ní aláǹdàbíra gidigan ni wọ́n mọ́dún dàbíra oyin nínú ayé rẹ̀ aláǹdàbíra. Aláǹdàbíra aláǹdàbíra nínú ayé rẹ̀ aláǹdàbíra. Wọ́n lówó lọ́wọ́ o. Ó bá wọn lówó. Wọ́n bímọ lémọ o. Ó bá wọn bímọ. Rẹpẹtẹ. Wọ́n kọ́ lémọ lé o. Ó bá wọn kọ́ lé. Àjọ máa gbélé ayé yìí oṣù rẹ̀. Àjọ máa jèrè. Ráfà. Àjọ máa jèrè. Èèyàn. Ìdálẹ́ o. Alhaji Sharaf mi ọmọ tún wà ṣe. Àjọ máa jèrè. Wọ́n bá gún ọ̀bù kí jọ. Ọkọ̀ erelú Sherifa tù. Erelú bọ́ba wà o. Eré. Ọmọ olówó ojú wa ti fèmí ṣeré. Kò bẹ́ nìkan jà tọwọ́ bọ gbogbo ara lé lójú. Eré o. Àjọ máa jèrè. Èrè títí dalẹ́ o. Èrè lọmọ lọ́jà ń jẹ òwò dámì. Àjọ máa jèrè. Èrè. Àjọ máa jèrè. Títí dalẹ́ o. Tún wá gbọ́ná Alhaji Sharaf wọ́n ní ìwọ kọ́. Ọlọ́run ni o. Na God o. Ìwọ kọ́ o. Wàláì. Ìwọ kọ́. Ọkọ̀ alájà ṣe rí fátì. A ní ìwọ kọ́. Ọlọ́run ni o. Bó ṣe ń rí ṣe lójoojúmọ́. Ọlọ́run ni o. Ìbùkún ìgbéga ìtẹ̀síwájú. Ọlọ́run ni o. Àṣeyọrí lóríṣiríṣi. Ọlọ́run ni o. Bó ti rí mọ́ nílò. Ọlọ́run ni o. Síbẹ̀ ọlá yẹn tún ya apá sí. Ọlọ́run ni o. Orí tó gbé wáyé orí owó ni o. Orí tó gbé wáyé orí ọ̀la ni. Ó sẹ́ni tó mọ̀ di ẹ̀. Ìdí ọkùn kò ṣe é rí kò sẹ́ni tó mọ̀ di ọ̀sà. Orí mi tètè já mú mi o. Ẹlẹ́dàá mi o. Àgbẹ̀ mi ni já o. Ìwọ kọ́. Ọlọ́run ni o. Asọ́gbọ̀n Bọ́lájí Sharaf. Ọlọ́run ni o. Àti Robẹ́lẹ́ ṣe dọ́gba. Ọlọ́run ni o. Ẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kọ̀. Ọlọ́run ni o. Ó níbẹ̀ yìí òjọ́kọ ẹni a sì jálè. Ọlọ́run ni o. Sharaf.